kíní ọ̀ ṣáàjì pé kò sẹ́nìkan tí ó bọ̀ ṣáàjì ẹ̀ pé ìwọ nìkan lọ wà. ọmọkùnrin yóò gbádùn ọ wà ní kí n kú bá yó pé ìwọ ni má. ọ̀gá mo ti wo táyà yìí ló tọ́ ọ́ là eléyìí náà lá ṣé méjèèjì náà lè fẹ́ pààrọ̀. bẹ́ẹ̀ ni mo fẹ́ kó bá mi yọ táyà ẹ̀yìn yìí bàbá mi yọ tíwájú sí tẹ̀yìn bọ̀ ríìmù yẹn ni wàá kọ́ tú àwọn ríìmù yẹn jáde torí mo fẹ́ jáde láìpẹ́ yìí mo fẹ́ pẹ́ tí màá fi jáde ara kó chẹ́ẹ̀kì. ní wàhálà n kò lọ sọ ní sí ń lọ ṣe ẹ gbọ́. ní wọ́n jẹ nọ́mbà rẹ̀ téèyàn ti ń pè sí ọ̀nà báyìí téèyàn lọ. fún ẹ lówó kò lè bá mi fi ṣe. You be mumu. You think say you dey wise? ẹ ló jẹ́ mọ́lẹ̀. Sinkendere. ẹ ló gbọ́ mi báyìí ń bọ̀ wà. mo wà ní ṣọ́ọ̀bù mo bá yọ táyà kọ́sọ́mà mi kan ni. ọwà ń jọ dákun mo fẹ́ rí ọ ó jẹ́ pàtàkì ó máa bọ̀ wá nísìn mo fẹ́ rí ọ kíákíá ni. bóun ni wọ́n ti máa ń jẹ báyìí ní mo fẹ́ rí àní kíní mi ò cháàjì ọ̀cháàjì ni ò sì ní pẹ́ ṣú. ṣé kò wá sẹ́ni kankan lé ni. You are a failure. You are a failure. kò sẹ́ni omi tí ó lè bá mi jẹ́ o tójú tó lọ dákun bo lọ wà tètè máa bọ̀ nísìn. ọ̀dà mo ti gbọ́ ṣé wọ́n nìkan lọ wá lé. kò sẹ́ni kẹ́kẹ́ níbi yẹn bá wà ní ìjẹ̀ máa pé kọ́ máa bọ̀ wá kọ́ wá bá mi ṣe dákun ilé òní pẹ́ ṣú mọ́. ọ̀dà mo ti gbọ́. jẹ́wọ́n ọ̀pọ̀lọpọ̀ ń lọ rí wá gba owó. You can never make it. mo bá mi ṣiṣẹ́ jáde. èrè ti jáde ní ìjà. mo bá jáde nísìnyí. ẹ má ti jáde. owó mi kó lọ́wọ́ ìkọ̀ kó ṣiṣẹ́ fún mi. ẹrẹ́ tí mo fẹ́ lọ báyìí ó ṣe pàtàkì sí gbèsè ayé mi ẹ̀yìn yẹn ti fẹ́ kú tán èmi mo sì lè lánàá ìlà ìlú tó wà ní ẹ̀dẹ́kun. mo fẹ́ kó ṣiṣẹ́ fún mi ní. ìmìdí ẹ̀yìn ní pẹ́ nínú ẹ̀yìn bẹ̀rẹ̀ náà ẹ má lọ jìnnà tẹ́tí bọ̀ ní pẹ́ ń wá yọ táyà ní wá padà wá yọ tẹ́tí gbọ́ ẹ̀dẹ́kun yìí pẹ́. You can never. You know you cannot make it. You are a failure. ẹ ń bọ̀ wá ọ̀gá tẹ́ gbọ́. wọ́n ló mọ̀ ń gbà yẹn. Failure. You can never make it. Sinkendere. kí máa wọlé bọ̀. You can never. You know you cannot make it. mo ti jókòó. ẹ ti dé. àwọn ń bọ̀. lọ́kàn wọ̀ṣọ́ kínkín. má pẹ́ o. ọ̀yá o àárọ̀ lọ́jà o. bàbá adéwà lọ́kàn wọ̀ṣọ́ pẹ́ńpẹ́. àràǹtọ́ tá a máa sọ ni pé apẹ́kọ́ tó jẹun kò ní jẹ bàdé. láìjọ́ títí ń lé kí ni a kò dá mi lóhùn nísìnyí lọ́wọ́ àṣẹ tẹ́ lọ́rùn. ọ̀dà. kí ló tán lọ fi lè ṣe. mo dúpẹ́ òun ni ẹrù rí ọkọ rẹ lẹ́fọ́ kò mú ní mo ṣáàjì rẹ̀ báwọn tí ń jàjẹ táwọn fi sílẹ̀ bẹ́ẹ̀ ní kúpì báwọn tí ń jàjẹ bẹ́ẹ̀ ní fi sílẹ̀ bẹ́ẹ̀ ní kúpì ṣẹ̀tẹ̀ ìta kọ́kọ́ rẹ̀ òun là ń kọ́ra ìgbà táwọn ará alákọ̀ọ́kọ́ àwọn cháìjẹ òun ní ọ̀gbádùn mọ́ làwọn fi rí lẹ́ẹ̀kejì. How many times would they tell you? wọn ló dùn mí jù látàárọ̀ tí n ti ń cháìjẹ jáwọ́ púpọ̀ gbaná òun ni mi jẹ́ ńlá kéní ọ̀dà kẹ́rẹ̀ mọ́ra kejì Before you know that Nigeria is not. bí ìṣe ń cháìjẹ bẹ́ẹ̀ ní ń da tẹ́lẹ̀ bí ìṣe ń cháìjẹ bẹ́ẹ̀ ní ń da ṣẹ́mi pé tó kí n kúkú ṣe kí ni kó gbẹ̀ jáde ọba ń ké papọ̀ kọ́sẹ́ ni ó lè jẹ́ àfiwọ́ mo cháìjẹ kò ti jẹ́ bẹ́ẹ̀ ní ń da ṣẹ́rẹ́ lẹ́sìn tí fẹ́rẹ́ ṣútẹ́ àlá ní sùn lóòkù. dẹ́kun àní n tó pè mí fún ní ń béèrè lọ́wọ́ ẹ̀ tó ní kí n máa sáré ìsáàgbọ̀dọ̀ fàárọ̀ Monday kì í fi ṣòfò ṣé torí lérí tòkúbọ̀ tí
fọ́dún kan tó kó wáyé náà lórí kí n mú wa kí ló tó pé mú jígà lọ. ẹ dákun kí làwọn ọba wa pè yín fún kí n pé kẹ bá ń lagi ni àbí ọ̀pẹ ni ẹ bá ń kọ ni àbí ẹ bá ń kẹlé àjọ wà fúnra wa ni. ṣé torí tó fi wá pè mí ni máa fi àárọ̀ kùtùkùtù mọ́dé mo gbélé kùtì mú àǹsáré bọ̀ wá torí tiẹ̀ ọwọ́ adé lọ́wọ́ àlọ́ kó ṣé fọ́gá máa ṣeré di o kí ló tàn dá gbogbo ẹ̀kọ́ báyìí. ẹ dákun ẹ mà gbà mí o ayé ẹ gbà mí kalẹ̀ o dákun kí ni ìbá tí ọwọ́ bá mi jẹ́ o ṣé ìpè ọba ń kọpẹ́ ni àbí ìpè ọba ń kẹ́lé torí bòde tó múra kókókó pé lójú kan ń ṣe ìyàwó fọmọ nísìnyí dákun kí n tèmi báyìí. jọmọ yìí owó tí mo ti pàdánù ṣọ́ọ̀bù. wọ́n fẹ́ gbé ọjà wa gan mo ní kàn máa lọ́gbà tó pé máa sáré bọ̀ kí máa sáré bọ̀ èrò mi ní pé bóyá àbítíbítí tá a ti ń sọ tipẹ́tipẹ́ ni. ọwọ́ dé wá yí àdéhùn po. dákun o àdéhùn wo lè ní ìrẹ́jọ ní. sọ wá yí àdéhùn po tó ní kí ní ọ̀ ṣáàjì pé kò sẹ́ni kẹtí ọ̀bọ̀ ṣáàjì ẹ̀ pé ìwọ nìkan lọ wà. ọmọkùnrin yóò gbádùn ọ wà ní kí n kó bá yó pé ìwà ni má